Assalamualaikum warahmatullahi wabarakatuh. Rupa mini ustaz Abdur-Rafi dari Iman Balakwe. Mujhe mufasu wala buah sentrama. Ini puri ni agi. Joko di Muslim Congress CMC. Wala ni ya pari siasi kide. Lu ama idani lepo ni pa hijira. Ila nabi sompai. Ama ya ko siari kombe. Ona ni dia nabi sisi. Atama sahaba. Ati gugu awon ti won tele ni ti o ma jam pa ni na fu gugu awon ti an je musu na e ko ta ko be na ni ku gara le olohun ke ya o wa gugu olohun e ma di be rara e ku be wa pa ta ko ko le sele ke ya mo ipe olohun mo so mo ni ko lo wa nbe olohun o ba nbe ko ni e elekeji ba ta nabi se jira ti o be ku mo di lo lo si maka lo si madina amen oti ni plan ode ti ni strategy gba quran be re pe ojo to decide ojo to ru na lo decide so oti plan ahead e kon na ni fun gbo muslimi pe ojo ti yan ba be se nkan ki se kan na ni yan dide lati se nkan muslimi ma ni plan ni gege bi alquran se ti ko wa ki gbo nkan laye ye du ilana ati eto ni muslimi ma ni plan fun kan to ba fe se gege bi ki olohun fun ara re na ngba to fe to oro islam cha o to pelu nkan maru ngba ti o mo wa o fun wa nirun ni wakati maru pe lasiko ati to ni so na e ko ti ari kan be ni hijra yin na de ri na e ko ta tu kan be awon tan ta gbo tele ni ti ori be won mu wa fun wa ni tal qur'an ni zaini ta wa pa so fun wa so ori de leyi awa aro wa abi tai mi na oro ba muslimi ko ta ma para ko o na ni wi pe ijira kini ti be lowo wa tele labu ka fe file kini ti mi o si lowo wa tele ti o je ore ta se fe mu mo ti o ma ja si pe a ninu wa mewa ta ni ti o da meta agbu ko nbe lodun a fi meta to da si ye ye a ma ku ninu baje a ma bo sinu wa to da lati se pelu bi olorun ti ran anabi muhammad muslimi o si ni state yi pe e daru e pa eyan islam wa ko wa be islam ko wa ni wa pele o ko wa ni su o ko wa ni parada ati iba eyan ju pelu omo luabi atesin ateko so eleyi teyan ran elomi ba gbe islam wa ko gbe wa fun wa lona ti o ye ko gbe wa bo se yi ohun lona na re bi je ko yo ai pe gbogbo nte ba fe wa e wa sinu alqurani ati sinu emi olohun a sunu anabi muhammad ni to ba ti ye loyin mejeji yi o ti ku nkan olohun ife enu loku ina aya ko ti won ko wa won je ko yo ai pe ko si mujisa kankan mo loda awon afa awon anabi na ni olohun pari mujisa fun karama ni nbe lodo awon afa gbogbo to nka afa le se karama ni ko si mujisa mo odo awon anabi olohun olohun pari mujisa si tori ile abe olohun oba aliki ola yìí tí a ṣe lóṣù yìí oṣù tó ń bọ ọ̀rọ̀ gbogbo aláyè ìyá lè ṣe àwa tá a kójú sí eléyìí ní oṣù tó ń bọ ọ̀rọ̀ ìjà pọ̀ jù báyìí lọ àti ibi tá a ti ṣe ìjọ the muslim congress lápapọ̀ cmc agege branch ti ń dé agege local government ọlọ́mọ máṣàjá máa ga sí májà dínkù wàràfà nẹ́hú mákàánà àléyà ọmọ àlékù rárá bùnlá rárá tó.